àdúgbò láfúsá mi gbé kó gbọ́ ọmọ mi létí etí ọmọ mi yọyún ìyá ní ìṣerú rẹ̀ mọ́ ládùúgbò gbogbo nǹkan tí mo ní níkàáwọ́ ni màá fi bá yín jà. Afusa gba ifádà rẹ̀ mi létí mẹ́fì ọmọ mi báyàn ṣeré Afusa gba ọmọ mi létí ìkànnì nínú yàrá ládùúgbò bo nílé rẹ̀ wà náà ifádà rẹ̀ mi lè gbọ́rọ̀ dáadáa mọ́ nǹkan tó bá jọ fapọ̀ ọmọ Afusa ni a sọ fún mi ráìtì tọmọ nìní láti gba ifádà rẹ̀ létí etí ọmọ mi yìí omi yọ oyún ẹ̀jẹ̀ kọ́mọ nìké gbọ́rọ̀ dáadáa mi ní kí ọmọ nìké bá mi mọ́ òdù ifá wá ṣe lọ́mọ nì kó lọ mí mú ọ̀pẹ̀ bí wá nílé bíi tí èyẹ kọ́mọ nìwọ̀ àdúgbò ìyá rí fíìmù kí n gbòrí ìyá rí ládùúgbò lónìí èmi kí mo bá yín sọ̀rọ̀ ẹ wo ẹ kó mi àwọn àdọ̀mọ̀ fún mi ládùúgbò ìwọ dúró ń bẹ̀ nìna yẹ ṣé ò sí yèsí èmi jẹ́ Afusa ládùúgbò kémi fi ọwọ́ pa ìdá mi lójú ní kíni ẹ sì jáwọ́ àdúgbò lẹ́ngbẹ́nu tòkè ló ti sálẹ̀ lẹ́nwá Afusa kí ìwọ mọ̀ ó dẹ̀ mọ́ rẹ̀ lẹ́rù kó o fa tiẹ̀ dání ẹ̀yin ilẹ̀ rẹ̀ lẹ́rù tẹ́ ẹ fà ti yín dání tẹ́ ẹ bá kó bí ṣe ń ṣe yín kó ládùúgbò ẹ wò alọ́lọ́dẹ o wọn sì kí ń pẹ́ wó lè ń bí wọ́n sùn ti yín dànù èmi egúnjọ bí aláyà bí òkè òpònú ó fi láìsí àbíjà ẹ wò tẹ́ ẹ bá kó bí ṣe ń ṣe yín kó ládùúgbò wa àdúgbò wa ò fararọ tó yún o wọn kò yín mọ́ rógà o ìwọ́n mú yín lórí iná o tẹ̀yìn tìrù kẹrẹ́ yín ìwọ mọ̀ ó dẹ̀ kan róró nírù ó kàn mí níbi kó ti mí dùn mí èmi olúgbani ọpá róró ó ṣe mí ètìtì olúgbani èmi bò òkè nílé alára ọ̀pẹ ó ṣe rẹ́gí ẹni mi igi ọ̀pẹ ṣe bí ara rẹ̀ lómì ẹni bẹ́ẹ̀ ṣe dáadáa jàtìjàtì ó yá bẹ́ẹ̀ni fò lọ́ọ́ bo. Oh shit! Sango! Bàbá, èmi ọmọ bálùfọ̀, kí ẹ ṣe ohun gbogbo ṣíkítí. Èmi kí gbogbo bíbí ṣìkà, kí ẹ fi gbogbo ẹnu ara rẹ̀ súre. Mo yà nílé alára, mo gbárí owó, mo yà nílé ajérò, mo gbárí ọmọ. Ṣé ètò ọ̀rà tó gan pa lónìí ẹ dákun ẹ ṣàánú ìyá mi? Ọ̀rúnmìlà ṣáwo, ó gbòdù ifá. Èmi ajámú òrìṣà, mo ṣáwo tèmi nílùú Iléṣà nílé bàbá Adé. Bẹ́ẹ̀ ló ṣe rí. Mo wá lọ gba ikí nílùú Ìjárègbé. Ọlọ́run ọba gbà. Gbogbo nǹkan tẹ́ ti sọ látàárọ̀ irọ́ ni pa. Ìṣẹ̀ ni mo ń bọ́ fà gan. Ṣèmi àti ẹ lárọ̀. Yes. Ilé Afusa kó gbọ́ ọmọ mi létí. Ibẹ̀ ni kó ojúwe fún mi. Kí n tó ná ọ lóògùn. Ẹja náà. Ṣé ẹ rí ìmọ̀ Afusa rí? Ṣùgbọ́n ṣé ẹ rí sẹ́rí ibi nílé àwọn Afusa ilé Afusa nìrè ló wá mi fẹjọ́ dá mi dúró látàárọ̀ màá ti nà ọ́ lóògùn jù àbọ̀ abálọ̀rọ̀ rẹ méèlì lẹ́jọ́ bọ́ mi rò mo mi padà bọ̀ kí mi kọ́kọ́ lọ bá Afusa ná kí n tó wá fàbọ̀ bá ọ ọmọ nìdá mo ní tún kó yọ lónìí wọ́n ní ibẹ̀ ilé Afusa ibi ká àgbà jáde lónìí á sojú èmi àti bóyá mo fẹ́ gbọ́mọ mi bóyá mo fi lé lọ́wọ́ á sọ yẹn mi á sọ fún mi. Oh shit! It was at this moment that he knew he fucked up. Yé ìmọ̀ràn o ìmọ̀ wá dédé ìyẹn ajá rà gbọ́ mẹ́ẹ̀ṣàwọ̀ ajá mẹ́ẹ̀pàjá mọ́sẹ̀ ìmọ̀ wá dédé bọ̀ kí ni mo wá dédé Afusa ni mo wá fi àmọ̀ ọ̀rọ̀ o ìní sùúrù ìyẹn ajá o. Alíjẹ́ ṣe àwòrán àkọ́kọ́ ìkàlọ́ mọ́ ọ́dún.